Ashemi Ummi Alabaro Ummi Ummi Alabasu Ummi Ummi Alabaji Ummi Ummi Ikile Yoruba Ummi Ummi Alasiri Ummi Ummi Eni o gbe mi ro Ummi Eni o mu mi duro Ummi mo ko laju eni mo ko foju orun ri ni ya mi ni baba mi ummi ya mi eni keji mi ummi baba mi alabasuke mi ummi ya mi aranse mi asolara mi ni ya mi ummi ni ale mi ni ya mi ola mi ya mi aye mi ya mi orun mi ya mi baba mi kemi baba mi ore mi baba mi buku mi baba mi giga mi baba mi aranse mi obi mi lanu mi obi mi lana mi obi mi loni mi bimba lola obi mi lola mi obi mi laso mi obi mi loro enu mi obi mi lewa mi obi mi lowo mi obi mi ni buku mi obi mi ni aranse mi obi mi ni giga mi bimba lole obi mi lo lole bimba deyan obi mi lo deyan bi mo lowo obi mi lo lowo bi mo gbayi obi mi lo ni wai iwo omo to ni tele oni itan lo ba tun fi iye ohun fa won obi re rare omi o je lo tun e lo tun mi mo yara iye fi kori bi awon lele kun bo ka gbodo ma ri pe ya mi ni ti rorin iye fi kori bi awon sineto n bo ka gbodo ma ri pe ya mi ni fi di wo iye fi kori bi awon gomina ba wa ki mi le ba n gbe baba mi si yara jare baba ti o mo iya gbe sara nisin iye fi kori bi eru gbe to ya sara won ko kere bi a fi kalibi eru e bi to bi si won la ngba to kere bi a fi kalibi won tun bo nje kale njo kan iwo omo o de to to si iya re o tun le so fun yan o tun ro ito yen papo mamola o tun ni dija na ni wiwo lo je bi a fi kalibi iya gbadu re nitori ko le de yan iwo n toju obi nitori kan le doku bi a fi kalibi iya gbadu re pela ni yan ko ga iwo gbadu awon iya ati baba re pela ni yan pe won de ni inu ko si iya fi kalibi emi a ko so ni pe iya mi okan mi lo wa iya fi kalibi emi mi lo n pe iya fi kalibi igba iya mi lo wa iya fi kalibi won sin oku iya mi iya fi kalibi ni 1st of December Allah 1995 ni ya to bi emi ti mo soro yi ni ya mi dara le lati jo ti ya mi ti ku gbogbo ya aye mo we mi oriru ya mi o ummi ummi ya fi kalibi ma agila ala ansa ummi gbogbo ya aye pata ni mo wo iriya kan to le jo ya mi se ni wa ni ummi se la wa ni ummi se la ni ya ni ummi se la ro ni ummi se la si ni ummi se lara ni ummi se ni iwo dede ni ummi bi ya mi ba nbe laye loni ma so fun ya mi pe bo lowo emi lowo re ummi bo ba ko le mi ni le re ummi ya mi bo la so emi la so re ummi aso wo lo tu omo aso wo lo tu omo gugu aso aye ni gbo omo nikan ni ogbo ummi gbogbo ni aye ni wo omo nikan ni owo ummi iya mi ore mi ummi emi mi baba mi ummi aye mi oni mi ummi oni mi ola mi ummi aye mi orun mi ummi eni o fi aya da iku nitori mi pe iku ma bo emi ni o pa fomo yi le ummi eni o je pe ekun mi ko mo tin pa mi leku o kan sari pe mo n so kiki lo se e kilo se a lo ba ya yo kan so be pa mi ni lo be pa mi ni mi o kan fun dira le ni pe wa pa kuku pa mi iya to ku tan tori mi so ni ni toju e ummi ah olodun ka po le da oku pada da iya mi pada lojo kan wo ma spoil ni mama ummi eni o ba ni iya ah o mo mo yi iya o ummi e
ẹni ó ní bàbá o mama yìí bàbá o mi àwọn alásẹnu àwọn onísẹsẹ tó nǹkan sá wọn sọ fún ọ pé yóò yẹ ọ kalẹ ló dẹ ti ń yẹ ọ lọ ni omi ìyá omi bàbá omi orúkúsù ògo omi orúkúsù àlékún omi orúkúsù àṣepẹ omi orúkúsù àṣegbáyì omi ẹyin ọmọ náà kú gbogbo èèyàn ni ó ra ẹran ọdún bàbá àti màmá wọn ta ló kù tẹ ẹran ọdún fún wọn. Aṣọ gbogbo ọmọ ní owó ọjà tọdún bá ti ń bọ̀ wọ́n lọ ara aṣọ ọdún ìyá àti bàbá wa ó yá ẹ̀yin náà lọ ara aṣọ ta ló kù tẹ ẹgbẹ̀rún. Omi. Oúnjẹ yìí fine, this is my mother's favourite, this is my father's favourite, ta ló kù tẹ ẹsẹ̀ fún wọn. Omi. Èmi náà fẹ́ sojú ṣe wọ́n tiẹ̀ ní àlọ́gbá arúgbó wa wá pé káwọn arúgbó náà wá jíjú ọmọ ta ló kù tí ó jíjú ọmọ nítorí irin mọ́. Omi. Ta ló kù tí ó dárú aṣọ yìí tí ìyá yín dàbò yín bò yín mọ́. Omi. Ọ̀rẹ́ ẹyin níjọ́ tí ò sí. Omi. Ẹ̀mí yín ní èdè kan. Omi. Alábàṣun yín alájí. Omi. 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 Bábi ká òbí mi ju bí wọ́n ti ká mi lọ. Ìyàfi kọ́líbí. Dàbòbò òbí mi ju bí wọ́n ti dàbòbò mi lọ. Ìyàfi kọ́líbí. Ìyá mi kú tán níjọ́ tí mo fẹ́ wu ayé. Ìyàfi kọ́líbí. Màláìka kú dúró báyìí. Olùwọ́n gbẹ̀mí ẹ̀ lọ. Ọlọ́run ní mọ́ gbà á fílẹ̀. Sájọ ọmọ rẹ̀ o. Jí ó rọ́mọ rẹ̀ jí ó rọ́mọ bá ṣayé. Ẹni ó kú tán torí mi. Òun náà làwa torí ẹ̀ jókòó lónìí. Lálàǹkì lálàǹgẹ̀ ìyá bàbá òbí ayé ọ̀run ìdùnnú. Nínú ayé ọmọ èmi ò rẹ́ni náà tó lè pa tí òbí rẹ̀ bá kọ tó lè pa rẹ̀. Omi. Ìgbóbi rẹ̀ bá sì láwọn ò kọ. Ìró ń tàn tó lè kọ. Ìyàfi kọ́líbí. Ọlọ́run Ọlọ́run Mọ̀hámà bá wà lórí àti bàbá wa tí wọ́n lọ yìí. Àmì. Báwa jẹ̀ wọ́n bá.